Ifani eleyele yen ye ara ni oyo mo to se ara to ye mi oye lomi ni Abisola ni ye to anba ntegan ma fi bi bo fa re gogo ma wo bo wa do wa kere kere aya ni gbe fi fa mo se ni ure oba wa oba se fiu Olawale Oyebola Ifakaode Adeyeri Keta ajiro tutu kini asẹyin ti le sẹyin ti won gbadi ti won ti gbọ pa ase wi pe ilu sẹyin aroju lasiko ti won ilu sẹyin atoro eko akebi eku eya akebi eja eya akebi eye ọmọ eniyan fọhun bi ọmọ eniyan ilu odi garu oniṣowo a maa ri se oniṣowo arere ọja alabiko ada alabiye aboyunle abitibitire agan ti ori gbe wa fọwọ alabosun aniruku wọle aniruku jade gbogbo n ta ba n ṣe a maa loju ẹmi ọba náà sì gùn ọba kò ọ̀pá tí ọba fi ń darí ìlú kò ní ṣẹ́ adé apẹ́ lórí bàtà apẹ́ lẹ́sẹ̀ ìrùkẹ̀rẹ̀ ajẹ́jẹ́jẹ́ á dàbí okinni lákòókò ọba wa eré a máa wọ̀lú eré a máa jẹ́ tiwa ànímúretì ànímúra ànímúrebọ́ gbogbo olùsẹ́yìn arójú olùsẹ́yìn àtòrò gbogbo tí ń jẹ́ ogun kò ní wọ̀lú wa tí jẹ́ ìbànújẹ́ ò ní wọ̀lú wa eré ni ó máa wọ̀lú wa lákòókò ọba ọ̀sẹ̀fíù Ọláwálé Oyèbọ́lá Ifákáyọ̀dé Adéyẹrí Kẹta Ajírọ̀ Tútù Kínní Àríbẹ̀ Àṣẹbẹ̀ Ẹ̀làbọ̀rú Ẹ̀làbọ̀yẹ̀ Ẹ̀làbọ̀yẹ̀ṣẹ̀.